Oh là là, Evangelis Olumide de Fakunle Alagbara, Mr. Yoni mo fe te pepe yin kale, The King's Praise. Ibi ti gbogbo aye yo ti ma gbo yin ju ope si Olorun to lagbara. Pastor Gio Ladosu, Pastor MI Abuola, Lady Evangelis Efunseta Aniwura, Evangelis Adioye Otemuiwa, Lady Evangelis Aladiogo, Evangelis Tope Olutokun, Evangelis Doctor Abiodun Ulabo, Lady Evangelis Toyosi Akinya, Evangelis Sunday Adebowale, Bankole Akinyele Obara, Oyinseba, Evangelis Femi Oyeni Apostle ni Peter to tun fi me egbe goman e ka ti mo da keke lapapo yo ma sise ronse loloko ijokan ewo gbogbo ilu gbogbo ijo gbogbo orin gbogbo ope mo ma sele lojo na lojo yikan na la ma se akojade video cd tuntun emi le ri kan gbogbo e dile ijosin cac oke anu ondo road mo da keke iyen ni ojo sunday ojo keje osu kewa odun ti a wa October 7, 2018 bere lati ago kan san olugbalejo agba ni pastor soa adipe. Boy, la paix.